ọmọ ẹgbẹ̀jọ òwú ọmọ prosper òun ní kí wo kẹ́ni kọ́kọ́ Deborah òun ní kí wo kó ló sì yàn. Oluwakemi o Deborah Alake ọmọ pé ọ ní gbèjègbèjọ pọ́dún ọkùyèdún ọdún rẹ lọ sí mọ̀ṣẹ́ nínú owó tirẹ̀ tọmọ gbogbo ta ikú ti ṣe balẹ̀ wọ̀rọ̀ ọkọ̀ ọdún ilé lọ bá wà owó èdè Oluwakemi yàrá lọ bá wà wọ̀ dẹ̀dẹ̀ ẹ̀kúlé lọ bá wà wọ̀ kọ́kọ́ lé wa èébókùrùn ẹyẹ lórí ìtẹ́gbéra nílẹ̀ ọdíìdí ọdún ẹ̀ ló wọlé dé. Oluwakemi o ọmọ bá mi Dáfídì ọdún ẹ̀ ló dé mo wá bá ọdẹ sọdún lẹ́gbẹ̀rà nílẹ̀ ọdíìdí pírílẹ̀ yẹ ológójì ibi barapá báyìí ìsàlà abẹ́tù nínú oko ibi gìjàgìjà ńlá abẹ́kùn ijó ní ijó ẹ̀yẹ rẹ̀ ni kò ní rẹ̀ ọ̀láláyì. Oluwakemi Alake ọmọ David èyí onímọ̀lé rẹ̀ jù ẹ̀ta níjẹ́ mọ̀lé bàbá ọmọjọmọ ọlọ ọmọ olówó dúró ọmọ olówó dúró ọmọ ajíbọ̀sìn ọmọ ajífowó ṣeré ìta àdọ́gbọ́n ọmọ ajíbọ̀sìn ọmọ ẹgbẹ́ ìjòwú ọmọ lárọ̀ ọ̀nà ọmọ ajíbọ̀sìn ọmọ ẹ̀rìn òṣègẹ̀ ọmọ àtúnkúnbáyé ni wọ́n jẹ́ ọmọ fọ̀rọ̀ gboyè bàbá yín ní fàtẹ́lẹ̀ wọ́n mẹ́wẹ̀ wá gboyè nílé òwú ọmọ lábẹ́rìnjọ ọmọ tó tímọ́tì yí ọmọ ẹsẹ̀ bí èjè lẹ̀kẹ̀ lówùlọ ńlọ jẹ́ ń bá lọ èèyàn tí rìn wọ́n fi dá èèyàn tí rìn wọ́n kú Alake o èmi ò réyàn tó bù rẹwà nílé òwú ọmọ tó tímọ́tì yí ọmọ ẹsẹ̀ bí èjè lẹ̀kẹ̀ ọkọ̀ ọdún mọ́mọ́ prosper ìwọ ní kí lọ́wọ́lọ́wọ́ ayé rẹ̀ wá ní polúkú musu ọ̀ nífẹ̀lẹ́ yìí ṣàṣe mọ́ lágbára Elédùmarè ọba. mọ́mọ́ marvelous mọ́mọ́ Beatrice ìyẹ́jì rẹ̀ mọ́ gbọ́ mi ní gbèjègbèjọ mo mórílẹ̀ bàbá tó bí ọlọ́mọ Ikoyieso ọmọ agbọ́yùn ọmọ agbọ́yùn ọmọ afọ̀bẹ̀ká ìjagun ẹ̀kọ́rọ̀ Ikoyieso ọmọ ẹrù fìsànfìsàn ọmọ akpọ́rọ́gùn jọ́ ni wọ́n pè yán ọmọ ó dàgbọ́fà sọ fún bàbá rẹ̀ ló pọ̀ fún yọ̀yọ̀ dàgbọ́fà hálẹ̀ ọmọ Ikoyieso ìkòyíkọ èéfẹ́ yìí gbọ́ta iwájú ni bàbá yín fi gbọ́ta ọmọ akpọ́rọ́gùn jọ́ Ikoyieso ogun yẹn sọ̀rọ̀ ogun àbọ̀ ogun ogun tó lọ ọmọ adìyílẹ̀ kógun ó tó dé òmùgọ̀ èèyàn ìsọ̀lẹ̀ ìyanu tí wọ́n kókó mọ́lé bàbá mo mórílẹ̀ mọ́ wọn tó bí ọlọ́wọ́n Egba mọ́lísà bí ọmọ gbòǹgbò àkàlà ọmọ alákẹ́jọ́ bí ọ̀sẹ̀ rẹ̀ tí mú mi kíkan Egba mọ̀ọ́dé tí mo sẹ́yìn Oriki tó sẹ́tẹ̀ eégún mọ́lú ọmọ àjọgbẹ̀rú ni wọ́n jẹ́ ọmọ àjọgbẹ̀rú mọ́jọgbẹ̀ ẹ̀kọ́ tó rẹ́rú ní sí ni ẹ̀kọ́ kì í sì yàn Egba Alake Egba lòwú Egba lòkú Alake ọmọ wo yíra ńlẹ́ wo yíra kọ́ ọmọ bàrà gbákígbá ìgbákígbá ní kẹ̀kẹ́ sọ wo yíra kọ́ ọmọ bàrà ẹrúkẹrú àbílálà lẹ́nu bí ẹṣin ọba márùn-ún níjẹ lóde Egba Alake gbogbo wọn náà dádé olúbàrà ọba ní òṣìlẹ̀ ọba ní àgùrà ọba ní olówó òdúró ọba ní Alake Egba kọ́jẹ́ bẹ́ẹ̀ lálàáfíà ara ọba níṣẹ́ Egba mọ́ọ̀dé tí mo sẹ́yìn Oriki tó sẹ́tẹ̀ eégún mọ́lú ọmọ orò tí dún yùmúyùmú ọmọ orò tí dún yùmúyùmú rán porílẹ̀ ẹ̀mọ́ mọ́tò bí ọlọ́mọ ọ̀pọ̀ ọdún ọkùyèdún ọdún rẹ̀ lọ sí mọ̀ṣẹ́ nínú ọ̀la nínú rẹ̀ gbogbo tàìkú ti ṣe ìbálẹ̀ ọ̀rọ̀ Oluwakemi o Deborah Alake ọdún ẹ̀ tó wọlé dé ọ̀wá nífẹ̀lẹ́ yìí ṣàṣe mọ́ ọdọọdún ní lásán ológúnlógún ọdọọdún ní ìkọ̀sọ́ ọlọ́gbọ̀nlọ́gbọ̀n ọdún òwá ní kọdún ká má lè rọ́mọ òbí lórí àtẹ níwòye àmọ́dún kọ́ ti lé nínú owó kọ́ ti lé nínú ọlá kọ́ ti lé nínú rẹ̀ gbogbo Alake iṣẹ́ rẹ̀ wá nídìí iṣẹ́ oníṣẹ́
nífẹ̀ẹ́sẹ̀lẹ̀ ẹ̀kọ́ fẹnukọ ayé òwá níjàlè kí wọ́n pé wọn ní lágbára ọlọ́run ọba ọ̀pọ̀ ọdún Alake o mọmọ prosper betí rẹ̀ bá wọn já mọ́mí kan ọmọ ẹni pé yeye ẹ̀gbọ́n tọmọ ìyá yìí rẹ̀ lóró bí wá bí ìyá òfin Ẹkúndayọ̀ Johnson lónìí wọn kì yọ ní gbèǹjẹgbẹ̀jọ ìyá mẹ́sàn lónìí kì yọ bí wọ́n ti ikọ́ bá ńlá dé ó ní kì yọ bí wọ́n ti kí joyè láàfin ó lọ nínú rẹ̀ sí lọ́kàn wọn re ó lọ nífẹ̀ẹ́ lẹ́yìn ìdágbére fàyè ó lọ́dún ayọ̀ ńlọ